الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. Gẹ́gẹ́ bá ti máa ń gba onírọ̀ wá sílẹ̀ kọ̀ọ̀kan, kò jẹ́ ìjẹ́ kó tó jọ mẹ́ta dáa ti wá, a rí pé fọ́lọ́wọ́ bá tó tún yọ̀ǹda fún wa láti wá lénìí. Ọlọ́run bá lọ sí lénìí, ọlọ́run mọ́sálásí ṣe ní ìrọ̀rùn fún wa. Ọlọ́run yà ìlà àìlọ́lá, ọmọ ahọ́mọ́ gbé fẹ́rẹ́ lè kọ́ ìlìhà, wọlé sáyà ní Ọlá, àwọn ẹlẹ́kọ̀ọ́, wọ́n ní ọlá mẹ́ta ni, àbí mẹ́rin ni, ọlá kan ni ọlá táàmà, ìyẹn lọ́jọ́ iwájú, tó láti ọlá lọ, bó ní ilé ń jò níyì táàmà ọjọ́ ọjọ́ náà yìí, àtọ́lá lọ ọlá náà ni, ọlá iwájú náà ni, àti gbogbo tó bá wà lẹ́yìn ẹ̀, ìyìn ọlá kan ni, ọlá kan lọ́jọ́ kú, lọ́jọ́ tó bá ní yóò kú nínú ìsẹ̀mí yìí. Tí ó bọ́ sínú ìsẹ̀mí mi, ọlá kan lòun náà. Ọlá kan tún ní ọjọ́ tí ọmọ ènìyàn mọ̀ ọ́bẹ nínú sàárè. Ọlá sàárè. Níbi táwọn máa wà lẹ́yìn ìgbà tó bá kúrò láyé tán, tá a sì mẹ́bọ̀ òun ó ṣe rí. Ọlá kan wà lọ́jọ́ àgbéǹde. Gbogbo ọlá náà lọ́lọ́run ọba fẹ́ ká tún ṣe. Òun náà ni àlùkòrán ni bá wa sọ̀rọ̀ lórí àyọ̀ Asadi ọlọ́nkú ọlọ́wọ́ ṣẹ̀tàn ẹni ẹ̀kọ́. Bismillahi rahman rahim. Abẹ́rẹ́ pẹ̀lú orúkọ ọlọ́run ọba kẹ́nikẹ́ni ọba gẹ́nigẹ́ni ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run. Yááyú ọ̀làdí ni a máa ń lọ. Olúwa mọ̀ pé wá. Olúwa ni mo pe ẹyin onígbàgbọ́ òdodo. Àádọ́lọ́run lónìí ni bọ́lá ń bá pè wá bẹ́ẹ̀. Olúwa apálẹ́ ni. Ẹyin náà ìgbà mi gbọ́. O kọ ńlá ni ọlọ́run ọlọ́mọ fẹ́ sọ̀rọ̀ náà alcohol ọlọ́run ọ̀nà tó ló ń gbà á máa ń pi ẹ̀dá pọ̀ ọlọ́run àwọn ní ayọ́ ńláde ní amẹ́nu orúkọ tó dáa nu níbo ni olúwa ní yáa yóò nẹ́ẹ̀sì ẹ̀yìn ìyẹn o ẹ̀yìn onígbàgbé o orúkọ kẹlẹ́ nu àwọn ẹlẹ́kọ̀ọ́ ní bọ́lá máa wá pé yáa yóò nẹ́ẹ̀sì àní sọ pé náà torí pé orúkọ tí ń pè wá yẹn onígbàgbé náà sì ni wá àwọn ní dá ní ọlọ́run bá ti dún onígbàgbọ́ a ti kú onípo onígbàgbé a ti ní onígbàgbọ́ nu ó kọ àpọ́nlẹ́wà ni wọ́n lọ ní yáyọ́ lẹ́dínà àmẹ́nú àdọ́lọ́ndọ́n
ọlọ a wa pe mi ọlọ le ya ayu al kafirun eyin kafirun eyin alagbagbo ọlọ fẹ so ti won fun eniyan to dupo na lo da won adupe fọ lọ won ba ti o se wa lala igbagbo alhamdulillah ọba to se wa mi onigbagbo ya ayu alladhina ọlọ n pe ati won to n gbo mi ati mi na ti mo n soro atokunrin wa atobinrin ọlọ fẹ ba wa soro ni kilo lo wa fẹ ba wa so takullah ọlọ ẹbẹru mi ẹbẹru ọlọrun ẹbẹru eni ti rin te ri ẹbẹru eni to je pe ko si n te se ti o mo takullah oro nla ni ọlọ ni e pa yo ọlọrun ni gbogbo n to ba fẹ se ẹbẹru ọlọrun ninu gbogbo kan ti n se te ba bara yin bi n ba n gbona mọ yin ẹbẹru ọlọrun bo ba tututu ẹbẹru ọlọrun bẹ ẹ ba ni n te fẹ ẹbẹru ọlọrun bẹ ẹ ba ni n te fẹ ẹbẹru ọlọrun bí ìlú bá ń le ẹ mọ sọbẹrù ọlọrun nù tó bá tó padà wá dé ọrọ ẹ mọ sọbẹrù ọlọrun nù ẹbẹrù ọlọrun bọ bá ń jọkọ nínú ilé ẹbẹrù ọlọrun pẹlú àwọn ọmọ rẹ àtàwọn ìyàwó rẹ bọ bá ń jẹyàwó nínú ilé ẹbẹrù ọlọrun pẹlú ọkọ rẹ àti ìyá àtàwọn ọmọ rẹ nínú ẹbí kábẹrù ọlọrun ìwọ ń dẹgbẹ àwọn àbúrò tí ń bẹ lẹyìn rẹ bẹrù ọlọrun lórí wọn ẹtọ kó wá ẹjẹ àbúkó wá lẹtọ rẹ mọsàbòsí ìwọ́n tó ọjọ́ kan nínú ilé mọsàbòsí fún ìyàwó ọlọ́gbọ̀n bá ń wò yín mọsàbòsí fún ọmọ ìwọ́n tó ọjọ́ ìyàwó náà mọsàbòsí fún ọkọ rẹ ọlọ́gbọ̀n bá tún ẹjọ́ dá wàláhì ní bá ń ṣẹlẹ̀ sí ọ ní ọlọ́run fẹ́ kó òfìbẹ̀ rú ọlọ́run pàdé ẹ̀ má torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ọkọ wa ni tó bá wú ọ lọ fẹ́ ṣe mọ̀ ṣe ń tí ọba tọ́ lọ́n mú bọ́ bá ṣe ń tí ọ̀dà ẹ̀sẹ̀ ń bọ̀ olùwà ní takun ńlá ọlọ́run pé àwọn olórí wa náà èyí tẹ́ ń ṣèjọba lé àwọn èèyàn lórí ọlọ́run ní ẹbẹ̀rù ọlọ́run ọlọ́run bá wù yín gbogbo ń tẹ́ǹsẹ́ ni ọlọ́run bá wù yín àbòsí tẹ́ ẹ bá ṣe lé ní eré rẹ̀ ń bọ̀ lọ́la ọlọ́run ọba òyìnbá ni ọlọ́run òbí màṣùgbọ́ bẹ́sẹ̀ torí pé ẹ̀sẹ̀ ń bọ̀ olúwa ni ẹbẹrù ọlọrun alukura ni wa sọ n tó tẹlẹ. láti tán sunu náà sun wa kọ dama tún yẹ kọ dẹ. ọlọrun ni kí ẹmí kọọkan kọ wa máa látara ẹbẹrù ọlọrun ọhún kọ máa kíyèsí n ti ń fi pamọ́ di ọ̀la kọ máa kíyèsí n ti ń tọ́jú dọ̀la kọ máa kíyèsí n ti ń tẹ̀síwájú. yanni gbogbo nta bẹ tí wọ́n yẹ pé gbogbo nta bá ṣe láyé á padà gbẹ̀sẹ̀ lọ́la bó o bá ṣe tèmi kókó wá àṣewa náà nìyẹn ọ̀la tomorrow ọ̀la ń bọ̀ ọ̀la fi òní rẹ fi tún ọ̀la sí kọ́mọ̀jẹ́ pé èrè tó wọ́n máa kó lọ́la èrè tí ọ̀dà ni torí gbogbo nítorí yẹn bá gbé yọ padà kéré ẹ̀ bá a bá ti wá gbé bẹ́ẹ̀ náà là á ṣe kéré kà á máa tù dí inú tùdánù bẹ́ẹ̀ yẹn bá ti jẹ́ gbèsè bẹ́ẹ̀ ni ti sàn kà á máa tàṣọ̀rọ̀hù tàṣúdù bẹ́ẹ̀ nítorí yẹn bá gbé náà ní kéré bẹ́ẹ̀ yẹn bá èèyàn ní gbin àlùbọ́sà kọ́ wá ní ẹ̀fọ́ lòun ó kéré èèyàn ní gbin tòmátò kọ́ wá ní òun fẹ́ kéré kaṣú lòun fẹ́ kéré ńbẹ yóò máa retí pé tòmátò tó ń gbin náà lòun ó kéré ìyàrá yìí fẹ́ẹ́ pé bọ́ bá jẹ́ pé ní tí ọ̀dà lòun ṣe òun gbin náà ó ti padà kéré ẹ̀ ọ̀dọ́gbọ́n kan ó ní every point in time human being reap and still sow another one. You are reaping what you have seen before. Pé gbogbo ọ̀sẹ́jú ni ọmọ nìyẹn ń kéré ní tó di gbìn síwájú. Ó ti gbìn kan lánàá, ó ń kéré rẹ̀ lẹ́nì. Ó tún ń gbìn kan lẹ́nì. Yá padà kéré rẹ̀ lọ́la. Náà lọ́lọ́run bá sọ fún pé kálukú ọmọ wo ti ń gbìn. Torí pé yóò padà hù yóò sì léso èrò rẹ̀ yóò sì dé. Wà lè tán sọ lọ́nà sọ̀hún máa kọ́dà máa ti rẹ̀ ọ̀dún. Òwe wà t kí ẹmí kọ̀ọ̀kan kọ́ máa kíyèsí ti ń pèpìà di ọ̀la o àti gbogbo ntànṣẹ́ láyé àti à ń palẹ̀ rẹ̀ ẹ máa dọ̀la ni ọmọ ìyá mi ọkọ ni ọ nínú ilé ẹ báwo ni tọ́lẹ́kọ́ la àrí orí nígbà tó ń sẹ́lẹ̀ ní yóò dìtà ni ẹ bá ọba ṣe dáadáa ọ̀la àrí ọ̀dà bá ọba ṣe dáadáa ọ̀la ò lè dá ìyàwó nínú ilé náà ẹ àbòsí tó ń ṣe yìí ọmọ kéré rẹ̀ lọ́la ọ̀yà já wọn ẹ pé méjì lọ́dọ̀ ọkọ ìyáálé ìyàwó àwọn wọn dínà káwọn ọmọ ìyàwó ọmọ ọ̀rọ̀ náà lọ àbí ìyàwó náà ní dínà káwọn ìyáálé ọmọ ọ̀rọ̀ náà lọ ara rẹ ló ń dínà máa bọ́lá ń bá fẹ́ gbé wọn ga yóò kúkú gbé wọn ga ṣùgbọ́n èsì dínà ara rẹ ọ̀ padà kéré ẹ̀sìn rẹ tó kó ọ̀ padà kéré ẹ̀. wàríta ń sùrù náà sùn máa kọ́ dáná tún ní ká dẹ̀. ntòògbé ọ̀ padà kéré ẹ̀ alukura ní kíká wákọ́ máa kéré sí ti ń palẹ̀ mọ́ di ọ̀la rẹ̀ torí ń ta abágbélé ni a kéré rẹ̀ lọ́la ṣe dáadáa ìtura ẹ̀ pé dáadáa lọ́rọ̀ bá nẹ́fẹ̀ẹ́ sí bá a bá wo alámọ̀rí wa ní gbogbo ọ̀nà ni ọkọ̀ mọ̀ ni yọ́ọ́ máa kíyèsí a ti gbìn kankan lánàá ń kéré rẹ̀ lẹ́nu
asi ta tun wa npi mi ile ni a tun kiri e lola e won Nigeria wa yi lakoko ta n pariwo yi epo won dola owo Nigeria owo naira o ti lo si dola o lo soke ki lo fa jeba nba ba le ni awon igbikugbi ti awon baba wa kan ti gbin lana to won kiri re leni tori ko ri bayi tele owo Nigeria tele dola ko to naira wallah ni gbogbo awon netin eti owo Nigeria owo naira si ju dola lo owo Nigeria owo to ni falu ni but as a one primary school owo Nigeria naira kan Nigeria o koja dola bo lo se wa je to wa pe naira kan dola kan won lo won fe sun 1000 naira ah ah bo la se se be bo la se se be ori be tele awon kan ni won gbin abosi lana agbobi sabosi on na la wa nkire lenu bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ a nílé ìfọ̀pọ̀ ilé ìfọ̀pọ̀ mẹ́rin mẹ́rẹ̀ẹ́rin sì ń produce epo ta lò a lè lò tán àwọn kọ́ntì tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ àtúntò supply wọn ní epo tí wọ́n ti fọ̀ ẹ̀ẹ́bó lè ṣèlàṣẹ́wà ẹ̀dẹ́ni tó ṣe pé epo tiwa a lè rí lò mọ́ gbogbo àwọn ilé ìfọ̀pọ̀ wa mẹ́rẹ̀ẹ́rin kò ṣe tún ṣe dáadáa gbogbo lọ́dàṣẹ́lẹ̀ a sì rí tún ṣe ẹ bá wọn kan ni wọ́n ṣe ilé ìfọ̀pọ̀ oníjó òní àwọn láni ẹ̀tọ́ náà ń jẹ́rẹ̀ ńgbà tó yá àwọn àjọ kan wá délé iye wọn láni etí ọ̀dá àní etí ọ̀dá ọ̀nà lọ́wọ́ fà á tó fi jẹ́ pé wọn ò fi kún èyí tí ń bẹ́ ńlẹ̀ èyí tí ń bẹ ńlẹ̀ tó bàjẹ́ wọn ò tún rí tún ṣe látara àfẹ ìmọ́tara ẹni nìkan wọn gbé lánàá eré rẹ̀ lákọ́lé ni àwọn àdẹni tó jẹ́ pé àbí ká máa retí pé àwọn máa retí wọn lọ́ọ́ fọkùn nílùú òkèèrè káwọn tó rékò lè ní nàìjíríà a kúrò ìlera a wà owó láàfin gbé lọ sọhùn owó láàfin fọ náà bí wọn tó fọ ọtán owó láàfin gbé padà owó láàfin máa fi pé káàkiri ẹ máa wọbi tá a bára wa dé kí ló fà á àbòsí ni àlùkò ni ẹbẹ ìyẹwò gbogbo ní ẹbá ṣe lẹni yóò reflect lọla ìwọ náà níbi tó wáyé dáadáa tó ń ṣe sáwọn èèyàn rẹ wà láyé ọgbà ọgbà lọla bàbá ajábúrú náà ló ń ṣe ẹwà ẹyà mi náà jáwọ tó ń kiri ẹ ó ṣe pamẹ ni àṣegbé ò sí àṣepamẹ ní bẹ gbogbo dáadáa tó mọ̀ọ́nìyàn bá ṣe ọlọ́mọ bá ń wò ó alukura ní ẹbí ọlọ́wọ́ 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 Bí wọ́n bá ń tẹ ẹ bá ṣe ọlọ́run ọba ọ̀padà fún yín nílùú ẹ̀ yanirisọ́ọ̀tì ń bẹ̀ ọ̀ bí bàtà ń ṣe exam lọ́wọ́ ni bọ́ bá ti wá ṣe ọgbà rìsọ́ọ̀tì ẹ̀ gbogbo ń tọ́ bá ṣe lé ni yóò tẹ̀lé lọ́la wàláhìí làásì wọ́n tó jù bí tọ́jú ọmọ rẹ̀ jẹ́ káwọn ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ yẹn bí wọ́n bá ní ọ̀padà kiri ẹ̀ lọ́la bọ́lọ́mọ́ni kẹ́mi rí ogún wàláhìí ọ̀padà kiri ẹ̀ lọ́la bẹ́ẹ̀ bẹ́
to nse ni abi ko mura si wallahi o pe iwo odo mura seko mura seko a keko ni wallahi razi o le mo wulo le ni yo pada wulo lola gbadan keko lo ala ilmu do ko ni ala ilmu awwaluhu murru mazaqatuhu لكن أقره ألا من العسلين العلم أوله ومعلم من ال إما أتي قيمة مرم إما كور مزاقته ني تيو جيا مرم مزاقته لكن أقره لكن أقره ألا من العسلين Iba ta nko se lowo iba ta nke ko lowo a bara da ni awon farada to ba ya iwo lo pada wa doga ma to ba wa nlo o pada ri me yelo sugbon gwa imo leni ti o le ba ri lo lola bo ba ta ku to lo se re leni to ba ya awon egbe re lo mo se ri iwo lola iwo na wa ma enikan ni aduko se se scam ta lo to ba fo awon ti o ba ka daada to ru pe awon eyan oto lana to da mo ma to wa nile iwe iwo na be lo mo jiwo gbogbo ndo ye ko si wahala to ye ko si ofe se ofe escape gbogbo e o si lo fe lu bawo ni o so wa ni din je mu lo fo lojo lojo la ka wa imo ododo ka si lo daada awon ta jojo yo tell lo la ka si daada mo se daada daada mo wa owo musiba ta won yen wa le e wa n wa pe eyan n wo ri eyan o ni ritualism lo mo fe se ritualism lo mo fe se ko won ta ti lowo na ni mo se be
won ba lowo na owo shetani ni emi re oni gun emi re olegun igbadun oni sinu wo won na farabale won na wa owo wa sese ronu to le sbe kale olohun fun olopolo le opolo na si bi dada olohun gbo won da se le ta zor nafsum ma qaddama tele dada wallahi inna allah ghabirun bima atamalun abaru olohun gbo won da se leni yo reflect lola e won nigeria wa yi tele ninu pe ilu ti o tin develop wo bo ni nigeria zun ba to ya development ya o bo so wa won jeguru jera awa nigeria ni produce cocoa tele ta ma send there say that country a export cocoa a export coffee a export obi a export opo epo ta ba loku a tun gbe ro si awon ilu mi eh lawa ba to je ka ma o ya ka ma develop o ya ko ma loku ben ko da ari no ta ko gbo moto ti won lo nigeria ngba na nigeria na ni won tin assemble nigeria na won tin ni won tin ni raw material ti won fi n se bo wo lo se wa je pe agba tan ba ko nkan wole lati ile okere a le o nje ta je agba tan ba ko da si wole ba ba ko da si wa ro nje je olorun se fun anile to lora ki lo fa to fa na ni abosi abosi ki awon ta gbara gbe lowo ko ma lo ni lokulo olorun ni gbogbo nte ba gbe e pada ka e ta nka lowo yo na la jo ri subsidy sometimes pa doko si subsidy tele tori pe epo wa ibi na ni won tin fo ibi na lati ibi na tin fo ni lati lo mo re ti pe wo ke ko wa lati lo okere ni bo ka da ti dollar won le ni gbogbo igbesi aye wa ori dollar lo duro le lori owo ti wa gan wa do ti o wulo mo we en ta ba mo ni ko to lo mo fi lagbara e sa tun se ko ma je pe iya ni o mo je ran eyin te wa loke nikan ni wa la bi pe ngbanu eyin ni o le gbanu bila la baloki mo le nbo de ba ile ni pa nbo wallahi lazim atulu ise jama ko yin te wa di ku ku ase atulu wa yi se e gbi dada leni fa wa kere re lola awon na ta si jara du akoko to le yi ani ni lati si awon farada kan ba ba fe ki nko da a fe ka tun si o wa ani awon sacrifice ta koko go through ko le kan yi pada lojo kan na ojo kan na ko lo ba je die die ni ba je baba wa tu se were were na ni die die na ni ko le se tu se le kan na yo ba ni omo to ba ru a le fo je kan bo ka wa ni ko sera a so to ti aba to ti jo ti to ti dire a fe fo a ojo kan na ko ni omo sugbon ka ti e bere si ni fo pa ti e bere si ni fo ni use mo mo die die wallahi to ba ye yo pada mo I need ya tu se ki awon correction mo wa a ko mo je pe awon oni ni nkan kan ta mo produce ni lo wa consumer ni wa gbogbo ta ba pari ninu ilu bomi ọdọ wa ni wa nko bo a tun sa koko ilu e alukuran ni ka ma wo n ta n palẹ ma di ọla tori pe ọla n bọ yọ pada de ada you like it or not. Kala nabi yu sallallahu alaihi wa sallam. Wọ́n ní alábùkọ Muhammad sallallahu alaihi wa sallam. Nínú ọ̀rọ̀ àbẹ́bí. Nǹkan yóò mú Xayiru min amsi yìí. Alábì ni ẹ̀rọ kí èsì sẹ́mi yín láyé torí pé ayé ni àwọn ẹ̀dì tami ọ̀run. Wàláà bí yẹn bá lo ìsẹ̀mí ayé tí ò lo dáadáa kò lè rí tọ̀nu náà lo dáadáa. Dáadáa táwọn ènìyàn kò lu kò fi tẹ̀lé àti ọlọ́run kọ́ mọ̀ jẹ́ pé ọ̀rọ̀ kan mọ̀ se tọ́ bá wù ẹ́ láyé. Gbogbo àwọn ìlànà tọ́lọ́ ọmọ nífẹ̀ẹ́ sí lọ́mọ tọ̀ tọ́ bá ń tọ̀ yẹn òun lé òun ní ìgbádùn náà sí nbẹ̀. Oní tọ́ bá tún kúrò lẹ́yìn tó wà lọ bọ́ sínú ìyá lọ́dọ̀ ẹni tọ́ da wa. Anabi sallallahu alayhi wa sallam ẹ mọ kíyèsí sẹ̀mí yín. Tẹ́ ẹ bá wá rí pé ìsẹ̀mí yín ẹ wá rí pé òní kò da tú àná àná dáa jẹ ní lọ. Ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀ torí pé àná òun ó dáa jẹ ní lọ. Man kaana amsi khayru min yawmi fahuwa mal'un. Mal'un ni pé irú ẹni bẹ́ẹ̀ a rọ̀ pé ọlọ́run ti ń bínú sí o. Tọ́ bá pe pé àná dáa jẹ ní yìí lọ òní worst sí ni. Tọ́ bá wá sọ́ra ọ̀la àárẹ̀ náà yóò tó wọ́n délé yìí lọ. Òun ni ọ̀rọ̀ wa Nàìjíríà a gbọ́dọ̀ súnmọ́ lọ́wọ́ ká bẹ̀rẹ̀ sí ní sin tọ́da kọ́ láwọn mọ́tò burú délé yìí lọ. Torí òní ló ti rí bó ṣe rí. Wà á máa ń kaana yóò mú. Àdúrà sọ̀lá sọ̀lá ó ní ẹni tó bá wá jẹ́ pé. Kaana yóò mú kú kọ́ Xayiru min amsi. Òní rẹ̀ ó wá rí pé òní dá ọjà náà lọ. Fàwọ́ bá sọ ọ́ rẹ̀. Báwo ni ó ń develop ọ̀n lọ síwájú? Àlọ́bí sọ pé olóríire mi. Olórí dáadáa kan ló ṣe lánà. Tó jẹ́ kí òní ó dáa báyìí. Tó bá tún wá ṣe dáadáa lẹ́nu, ọ̀la ó tún dáa jẹ nílọ. Ṣùgbọ́n àwọn arí àná, àwọn arí pé àná dáa jẹ nílọ. Ó ti sàwọn aburúkọ lánà. Àwọn ń kéré rẹ̀ lẹ́nu. Bí ọ̀pọ̀ tó wá ṣe dáadáa lẹ́nu náà, àbá yóò tún kéré aburú lọ́la, ọ̀la ó tún burú jẹ nílọ. Ọ̀rọ̀ àlọ́bọ̀ Muhammad yẹn. Wàkọ́lá Isa Alayhisalaam. Ọ̀la táwọn pariwo yìí, dandan ni ká palẹ̀ rẹ̀ mọ́.
apodo fi oni ka fe pale olama ana to ti lo n to ti baje ninu ana agbodo fi oni tun se when ana be yeso ma mariam isa so mariam ajuniya salasatu ayami aye beri ojo lo ta kwere na ni nbe ninu e am soon qad mada ojo akoko na la na to ti lo ti o se da pada ma bi e di kamini usei to le mo da ba se ninu ana yo wa reflect yo han yo jade yo jade ninu e ni oni ko ana o se da pada mo I know, said that Padama. Why, oh my God, Ojo la kejin ni ojo la. La da diri atu diri ku hu am la. O ta wa wi concerning to mo nti o gbede. Ah mo nto la o gbede. Odi meji. Oni ojo la kata. Why, oh mo na anta fi. O na lojo emi. Ojo emi to wa yi. Fago ta emi to wa yi le lekata wa ni fago to ni mu ya si lu ojo ni daada. Won ni ojo ni to ba lo daada. O le fi tun to ti baje la lo se I say did to se lana o le fo ni tun se o to wa le fi oni ko to fi pale mo di ola ko la na o le ba da won ya mi ko lu nse leni e to se leni yi yo mo teli lola ka wallahi bo bo se nse leni yo so bi ola ri o se ri ola o se ri sugbo se to ba nse leni yo so ko ola fi ola re fi oni re fi pale mo di ola pelu se re awon afa wa ni ola baba fe tun se kila yuslun marihi omo ni yele tun ola badawu bil atiya lati ni pelu awon nkan ta fe daruko yi alakoko ni mo ara ni amalun salih ise re owo re ise re jeko se re ni obe lowo re ma je ko je ise bi ni wa lowo re mo ma se kan sawe mo ma bara ni awe so won ni ba wa ti ilu bo se ri wo lagbara lati bara de awe yan bara de wa mo je je pe atowo re ni ni ra o ti ma ba awe yan iwo lo tun wa dakun wahala to ba awe yan ma se be ise re lara koko ise re ni gugu e da la wa se si a se so lohun ise re to se so ni ko sin lohun dandan ni ko jo se bolohun bo ba ti jo se bolohun o ti koko dara lodo lodo la tori olohun da o so je lo sin lori ile elekeji bo won sin lohun bo ba tun mu se re ku ko wulo ko sanfani alladina amanu wa amilu salihah awon tun ni wa bo so lohun ti won ti ma se se re o se dada sawun yi ko da o se dada se ranko ninu wa si wa kan to lo seyin asalaye pe eyin le tara ere ko wona awon aja awon maru awon ewure awon edie ta nsin leni eyin le tara re wona bo ba saburu si won ato wa nbi ni pe on saburu fe de eh won pa ide yen ah arabi ni latara ere ko eyin le tara re wona arabi wa fu wa ni apere arabi re kan ninu awon bani israhel Annabi sallallahu alaihi wasallam ni tabaratuna tunara fihi rin Olorun o ba ju sinu ne nitori ologbo tori ologbo to mo pe ologbo awon so pe ah ologbo la se ordinary car se won le da ologbo eh kini n to le dada ko tin to le dada bo ba ba ran ni Olorun lo ni ologbo si owo Olorun arabi re ologbo se ologbo re na ni o se o wa pe o nle fi ya je n to ba wu lo nle fi se o ti gbadun ni ko gbo fo wa lo ba wa so mele pẹlú chain wà máa yí atara katu kò wá túlẹ̀ kò sì fún olóúnjẹ kò fún olóúnjẹ kankan ológbò kígbe kígbe kò fún olóúnjẹ kò sì tú sílẹ̀ kò ológbò òṣèré rẹ̀ kọ́ ló ń mú fún olóúnjẹ. ata adrọka olúwafa títí ata mẹ́tẹ̀ ológbò wa kú sórí ibi tó so mẹ́ Annabi sallallahu alaihi wasallam láìpẹ́ ọlọ́wà gbẹ̀mí òun náà ọlọ́wà arábìnrin náà ọlọ́wà bá ju náà sínú náà nítorí ológbò ọmọ ìyá mi wọn fara mi ẹ̀rọ ìdí yẹn wọn rò pé ọlọrun ní dájọ ìdájọ ń bọ bí ẹ bá sì délé ní ọlọrun bọ ọdọjọ ní í ṣe ń bọ. sáré ẹ ní. wàláhì ń bọ ẹlá kejì. atakọwa. ìbẹ̀rù olóhùn lára ń tà àbí palẹ̀ wọ́n di ọ̀la nìyẹn ọmọ ìyá mi bẹ̀rù olóhùn ipò tó di mú ikọ̀ lọ títí o wàláhì láti àwọn akẹ́ni wọ́n lù wà nípò yẹn lánàá wọ́n fi ilẹ̀ ló fi kàn wọ́ ìwọ́n náà padà kú ọmọ ẹ̀ aláyé láì kẹtọ̀ lọ ipò ìjọba ìlú ọdún mẹrin ọdún mẹjọ gbogbo ẹ tó bá yá ọ padà kú ọmọ ẹ ní bọ ọba kú ọmọ ẹ tí kú bá káwọn mórí ẹ yóò ṣe pa ọ ipò ó sì bọ sọwọ ẹlòmíín lọrọ kankan mọ nìyẹn ọwọ lọ bá lọ tó ló gbogbo ń tọ ọwọ mọ òyà láyé ò ní rí kankan tó mú lọ́nbẹ ńgbà tó wà láyé ò sì lò dáadáa ò lò dáadáa kọ lọ títí ẹlẹ́kẹ̀jì nìyẹn ìbẹ̀rù ọlọ́run ìwọ náà ń jọmọ wọn náà lò bẹrù ọlọrun gbogbo akájọ lò bẹrù ọlọrun ọrẹ ẹ fi bẹrù ọlọrun bára yín lò ẹjọ ń ṣe bísínẹẹsì ẹ mọ ṣàbòsí fúnra yín ó wá dìlà wá ní kí wọn lọ palábájá kí wọn pa torí owó ẹ ẹ owó tí wọn náà wá fẹ ná gbogbo ń tọ bá fi kó jọ òòlù èkó kó láyé
ọlọrun tun ẹjọ da wallahi ọlọrun dajọ laye ọlọrun ko to lo dajọ otorun iyawo ah se pẹlẹpẹlẹ se pẹlẹpẹlẹ ọkọ rẹ mẹjọ jẹ pe nara ni o mo ba ọkọ rẹ latọwọ rẹ ọkọ na se pẹlẹpẹlẹ iyawo rẹ baba para ni iyawo rẹ bo n te ba se ọlọrun ba wu eyin mejeji ọlọrun se dajọ laarin wallahi ẹni ọba sọ pẹsi fani kan ọlọrun je o ni yalaye ko to kan iya torun ọlọrun ko la wa mẹ lẹkeji ni ẹbẹ ọlọrun ana kata ana sabatu nafsi ya ni ọba le fi to ala wa se to ala o fi da ti o fi ni buru o na ni ko ma ye se tin be lowo re wu ko ma yiri e pe bo se nse nje se daada lo se abi se bi to ba je se ti o da ni yi pada o ko ba tin se daada o to ba je e to da ni mo ra si daada o pi re nbo bi o ba si de wallahi lazi to ba je pe daada ni won si wallahi re nbo ti o ba si de le ni nse nbo to ba ja buru lo nse ke ti ya o ba si de le ni ya nbo wallahi olorun oba wa ki yo ba ni oba dake dajo lolo ọba tí o mọ wùwá ká máa se tó bá wùwá tọrọ ti mọ pé òun mọ wa kò yí tá a lè sá lọ yẹlẹ lẹkẹta yé tó tẹlé yẹn nínú tá a lè pàdé ọjọ ọlá òun náà ni àtẹwọ́ tó rọ kọ́ lè sọ jáwọ́ nínú rádaràda mọ sẹ lọ mọ mọ sẹ kà mọ mọ sẹ bí mọ mọ dá àwọn èèyàn láàmú mọ sàánú àwọn èèyàn ẹrú ọlọrun làwọn tó fẹ sàánú yìí ọlọrun sàánú wọn náà nínú àkọọlẹ kan àdébi ni ọlọrun ọba yín ọ dá àwọn ẹdá kan sórí ilẹ ọ wá kú dára tiwọn ìdára tó kọ́ ti wọ́n ní àwọn ẹ̀dẹ̀ kankan ni wọ́n ní. wàlá ẹsẹ̀ ló fi hìm. ìdára ẹ̀rọ wọ́n ní kú lọ́dọ̀ àwọn torípọ̀ náà ló fún wọn. bàbá zanu ha. ìgbọ́n ní foundation foundation ni pé lọ́ọ̀gbà tí máa ń fún àwọn èèyàn ń bẹ̀ tí wọ́n ń pin tí wọ́n ń pin tó lọ ń gbé sọ́dọ̀ wọn. wàhíńmánà òun wà. Allah Allah ila gairi Allah wa ban to so do yo ba lo gbe fe lomi sallallahu alaihi wasallam ni se ko lo teni yan to bo lo ma da wo lola fa e je nbe iwo ni kan ko lo ni a ti o bu yan na eru olodun ni wa iwo dogbo ogbo bo soju e a kan dogbo ko bo soju e olohun fun won ni bo lo ma wa lodo re ni ki mo ti ma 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 gba apele lojo fun o ma wa ru gbo ni kan lo ni se daada pelu olodun oba fun o e da ese re re ni tori ala Nitori ola. Taju oko re nitori ola. Ola eda eni lo pataki. Ko sani to wala afara wa. Ko sani to wala afuru. Gbogbo wa ṣe wọle ninu ọmọ ya. Ola n bọ oni la ri o. Ko sani to mọla. Ya fi oni ise dada. Kola ri o le ba da. Àwọn nǹkan tó ti wá bàjẹ́ lánàá àlèfò ní tún sí o. Mo ń tún ọ náà tó ti pé mo ti ṣe àwọn nǹkan tí ọ̀dà lánàá. Wọ́n bá tún balẹ̀ nígbà tó ò tíì kú ọ̀la àǹfààní sí wa. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Ó ló mú sùn fún ní yóò sì sànú rẹ̀. Abẹ́rẹ́ ọba tó ní wá gbogbo tó ti bàjẹ́ látara pé àlọ́ àná lérò kúlù. Ọlọ́run kò pẹ́ Ọlọ́run ti ń ṣèjọba lé wa lórí okun àtagbára tí wọ́n fi ṣe dáadáa tá a ló fi tù wá ọlọ́mọsálá yà bá wa fún wa. Ìjọba ti ń lọ lọ́wọ́ ọlọ́run jọ rí dáadáa sí. Ọ̀rọ̀ àlọ́ òkúta inú okun àtagbára tá a náà tá a fi mú yìí à ń tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tá a mú mọ́ra. Torí èmi ọdọ mi lójú èmi sì ń wo pé ìdẹ̀ra ń bọ̀ báyìí nínú máa ní ọ́sẹ̀lẹ̀ lè sọ̀rọ̀ báyìí ní ìnira ìdẹ̀ra ní ìmọ̀ kan ọlọ́run ìdẹ̀ra náà ọlọ́run jẹ́ sojú ẹ̀mí ọlọ́run aláìlá àìlọ́lá aláhùnmọ́ yà máa ní ẹsẹ̀ rẹ̀ jẹ̀mí rẹ̀ mọ̀sátára lè kọjú ìhà Amen. Salam alaykum.